Kronika kejì orí kìíní. A sì mú Sólómọ́nì ọmọ Dáfídì lágbára lórí ìjọba rẹ̀. Olúwa Ọlọ́run rẹ̀ sì wà pẹ̀lú rẹ̀, ó sì gbé e ga gidigidi. Sólómọ́nì sì sọ fún gbogbo Ísírẹ́lì, fún gbogbo àwọn balógun ẹgbẹẹgbẹ̀rún àti ọ̀rọ̀ọ̀rún, àti fún àwọn onídàájọ́, àti fún gbogbo àwọn baálẹ̀ ní gbogbo Ísírẹ́lì, àti àwọn olórí àwọn baba. Sólómọ́nì àti gbogbo àwọn ìjọ ènìyàn pẹ̀lú rẹ̀ lọ sí ibi gíga tí ó wà ní Gibeoni, nítorí níbẹ̀ ni àgọ́ àjọ ènìyàn Ọlọ́run gbé wà, tí Mósè ìránṣẹ́ Olúwa ti pa ní aginjù. Àpótí ẹ̀rí Ọlọ́run ni Dáfídì ti gbé láti Kirjatjearimu wá sí ibi tí Dáfídì ti pèsè sílẹ̀ fún un, nítorí tí ó ti pa àgọ́ kan sílẹ̀ fún un ní Jerúsálẹ́mù. Ṣùgbọ́n tí Besaleli ọmọ Urai ọmọ Uri ti ṣe wà níbẹ̀ níwájú àgọ́ Olúwa. Sólómọ́nì àti ìjọ ènìyàn sì wá a rí. Sólómọ́nì sì lọ sí ibi pẹpẹ idẹ níwájú Olúwa tí ó ti wà níbi àgọ́ ìjọ, ó sì rú ẹgbẹ̀rún ẹbọ sísun lórí rẹ̀. Lí òru náà li Olúwa fi ara hàn án Sólómọ́nì, ó sì wí fún un pé, béèrè ohun tí èmi ò fi fún ọ. Sólómọ́nì sì wí fún Ọlọ́run pé, ìwọ ti fi àánú ńlá hàn bàbá mi, ó sì ti mú mi jọba ní ipò rẹ̀. Nísinsìnyí Olúwa Ọlọ́run, jẹ́ kí a mú ọ̀rọ̀ rẹ fún Dáfídì bàbá mi ṣẹ, nítorí tí ìwọ ti fi mí jọba lórí àwọn ènìyàn tí ó pọ̀ bí erùpẹ̀ ilẹ̀. Fún mi lé ọgbọ́n àti ìmọ̀ nísinsìnyí, kí èmi lè máa wọ ilé, kí n sì máa jáde níwájú ènìyàn yìí, nítorí pé ta ni lè ṣe ìdájọ́ ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó yìí? Ọlọ́run sì wí fún Sólómọ́nì pé, nítorí tí èyí wà lé àyà rẹ, tí ìwọ kò sì béèrè ọrọ̀, ọlá tàbí ọlà, tàbí ẹ̀mí àwọn ọ̀tá rẹ, bẹ́ẹ̀ ni o kò tilẹ̀ béèrè ẹ̀mí gígùn, ṣùgbọ́n o béèrè ọgbọ́n fún ara rẹ kí o lè máa ṣe ìdájọ́ ènìyàn mi lórí ẹni tí mo fi ọ jọba. Nítorí náà a fi ọgbọ́n ohun ìmọ̀ fún ọ, èmi ó sì fún ọ ní ọrọ̀, ọlá àti ọlà, irú èyí tí ọba kan nínú àwọn tí wọ́n wà ṣáájú rẹ kò ní rí, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ kì yóò sí ẹni tí yóò ní irú rẹ̀. Sólómọ́nì sì padà láti ibi gíga tí ó wà ní Gibeoni wá sí Jerúsálẹ́mù láti iwájú àgọ́ ìjọ àwọn ènìyàn, ó sì jọba lórí Ísírẹ́lì. Sólómọ́nì kó kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin jọ, ó sì ní 1,000 kẹ̀kẹ́ àti 6,000 ẹlẹ́ṣin tí ó fi sínú ìlú kẹ̀kẹ́ àti pẹ̀lú ọba ní Jerúsálẹ́mù. Ọba sì ṣe kí fàdákà àti wúrà kí ó wà ní Jerúsálẹ́mù bí òkúta, àti igi kedari lé ó ṣe kí ó dàbí igi síkámórè tí ó wà ní àfonífojì fún ọ̀pọ̀lọpọ̀. A sì mú ẹṣin wá fún Sólómọ́nì láti Íjíbítì àti okùn ọ̀gbọ̀. Àwọn oníṣòwò ọba ń gba okùn ọ̀gbọ̀ náà ní iye kan. Wọ́n sì gòkè, wọ́n sì mú kẹ̀kẹ́ kan láti Íjíbítì wá fún 600 ṣékélì fàdákà, àti ẹṣin kan fún 150. Bẹ́ẹ̀ ni wọ́n sì mú ẹṣin jáde fún gbogbo àwọn ọba ará Hítì àti fún àwọn ọba Síríà nípa wọn.